is the celebrant sọyìn abẹ́rẹ́ yìí is the celebrant inú mi máa ń dùn tí bá gbọ́ pé èèyàn ṣọjọ́ ìbí simply because alàjọ pọ̀ ènìyàn nìkan ló ń ṣe ọjọ́ ìbí Samuel Elega ló pè mí lórí phone ó ní mr mebo àwọn tí ó tó wẹ́ nípa ìdílé uk oh sister mi pàtàkì ẹwà rẹ ò ní bàjẹ́ ẹwà rẹ ò ní jóná gbogbo àdáwọ́lẹ̀ rẹ yóò yọrí sí rere oh sọyìn àtọ̀rẹ́ rẹ happy birthday to you.